In the beginning, God created the heavens and the earth. The earth was without form and void, and darkness was on the face of the deep. And the Spirit of God was hovering over the face of the waters. Then God said, "Let there be light." And there was light.
Father, again, we thank you for this message again. Papa, lekan se adupe lowo yin fun ise iranse yi. We thank you for the strength you have given us. Adupe fun okun ti e fi fun wa. And the faith we have in you. Ati igbagbo ta ni ninu yin. I just pray, mighty Father, mo gbadura Olorun alagbara, that through this message, bi pe nipasẹ ise iranse yi, you will send the signing spirit into our lives in Jesus' name. E o fun wa ni emi ida emi mo loruko Jesus. We will not just be jumping here and there without knowing what you are doing. A o kan ni ma fo kakiri lai mo nta nse, especially in these last days. Papa ni keyin ojo yi. And I pray, Lord, mo si gbadura Oluwa, that you open our eyes and ears to know exactly what to do for you and where to stay in Jesus' name. E o si wa leti, e o si si wa loju lati mo nto ye ka se fun yin ni oruko Jesus. In these last days, when the devil is fighting tooth and nail, ni kẹyin ọjọ yi nigba ti Satan n ja fita fita, oh, wanting to turn many people into hell, don fe lati dari opolopo si orun apadi. We don't want to be deceived by any voice. A o fe ki ohun ko ohun ko tan wa je. We want to rely on the voice of God and of Jesus Christ only, and the voice of the Holy Spirit. A fe gbekele emi Olorun ati ti Jesu ati ti emi mimo nikan. There are so many voices in the world. Opolopo ohun lo wa ninu aye. We don't want to be deceived by evil voices. A o fe ki ohun buburu ko tan wa je. So therefore, grant us the grace, nitori na e fun wa ni ori ofe, to know your voice and to do your will in Jesus' name. Lati mo ohun re ati lati se ife re ni oruko Jesu. In this retreat, ninu ipago yi, you will change us and make us to get nearer more to you in Jesus' name. E o yi wa pada, e o si mu wa sumo yin si ni oruko Jesu. In Jesus' mighty name we pray. Ni oruko la Jesu ni a gba adura. We are going to another message. An lo si ise iranse miran. Voice of destiny. Ohun ayanmo. Voice of destiny. Ohun ayanmo. Whose voice do you hear and obey? Ohun ta lo n gbo to si n gbo ona si. Whatever voice you hear and obey will show your destiny. Ohun ko ohun to ba gbo to si n gbo ona si ni yo fi ayanmo re han. And so God will continue to move us, so that we'll be able to know the various voices we need to obey. Nitori na disobey. Olorun yo ma ran wa lowo lati mo iru awon ohun to ye ka ma gboran si ati awon ohun to ye ka ma se agboran si. Revelation 21:3. Iwe ifihan ori kokan le ni ogun ese iketa. Revelation 21:3. Iwe ifihan ori kokan le ni ogun ese iketa. And I heard a great voice out of heaven saying, behold, the tabernacle of God is with men, and he will dwell with them, and they shall be his people, and God himself shall be with them and be their God. Mo si gbo ohun nla kan lati ori iteni wa wi pe kiyesi ago Olorun wa pelu awon eniyan o si ma ba won gbe ohun o ma je eniyan re ati Olorun ti kara re yo wa pelu won yo si ma je Olorun won. Revelation 1:20. Iwe ifihan ori kini ese ogun. Revelation 1:20. Iwe ifihan ori kini ese ogun. The mystery of the seven stars which thou sawest in my right hand, and the seven golden candlesticks. The seven stars are the angels of the seven churches, and the seven candlesticks which thou sawest are the seven churches. O injile ti irawo meje na ti iwo ri le owo otun mi ati opa wura fitila meje na irawo meje ni awon angeli ijo meje na ati opa fitila meje na ti iwo ri ni awon ijo meje. Hebrews 12:26. Eberu ori ikejila ese ikerindinlogbon. Whose voice then shook the earth? But now he had promised, saying, yet once more I shake not the earth only, but also heaven. Ohun eni ti mi aye nigba na sugbon nisisiyi o ti se ileri wi pe lekan si emi ki yo mi kiki aye nikan sugbon run pelu. Hebrews 3:15. Eberu ori keta.
ese ikarundini ogun. Why it is said, today, if you hear his voice, harden not your heart, as in the provocation. Nigba ti on wi pe loni bi eyin ba gbo ohun re e ma se okan yin le bi igba imuni binu. John 18:37. Johanu ori keji din ni ogun ese iketa din ni ogoji. John 18:37. Johanu ori keji din ni ogun ese iketa din ni ogoji. Pilate therefore said unto him, Art thou king then? Jesus answered, Thou seest that I am a king. To this end was I born. And for this cause came I into the world, that I should bear witness unto the truth. Everyone that is of the truth heareth my voice. Nítorí náà, Pilato wí fún pé, Ǹjẹ́ ìwọ a ṣe ọba bí? Jésù dáhùn wí pé, Ìwọ wí pé ọba ni èmi ń ṣe. Nítorí èyí li a ṣe bí mi. Ati nitori idi eyi ni mo si se wa si aye ki emi ki o le jeri si otito olukuluku eni tin se ti otito n gbo ohun mi. Genesis 4:10. Genesis ori kerin ese ikewa. And he said, What hast thou done? The voice of thy brother's blood cried unto me from the ground. O si wi pe kini iwo se ni ohun eje arakunrin re nki gbepe mi lati nu ile wa. Genesis 27:22. Genesis ori iketa din ni ogbon ese ikeji le ni ogun. And Jacob went near unto Isaac his father, and he felt him and said, The voice is Jacob's voice, but the hands are the hands of Esau. Jacob o si sun mo Isaac baba re. O si fi owo ba o si wi pe ohun Jacob li ohun sugbon owo li owo Esau. We can see everywhere I have just read was talking about voice, mostly God's voice, and we really need to be careful not to follow any voice that is contrary even to the will of God. Gbogbo awon bi ta ka won yi lo nsoro nipa ohun papa julo ohun olorun ni keyin ojo yi a si ni lati kiye sara ka ma se teti si ohun miran yato si ohun olorun. There are more than 1000 voices in the world. Oniruru ohun to wa ninu aye o ju bi egberun kan lo. And most people, they will listen to all these voices and begin to follow them. So many as a result of this have perished. Opolopo awon eniyan ni won sin gbo awon ohun wonyi ti won sin tele won ni sise be ogunlogo awon eniyan ti segbe. Many have followed the voices and they were bruised by the devil having followed such a voice. Opo ni won ti tele awon ohun to je pe nipase sise be satani o ti pa won lara tori pe won tele iru ohun be. Samson followed a voice to sleep on the palm of Delilah. Samsoni ni o gbo ohun lati sun lori itan Delilah. If he did not hear any voice, he wouldn't have done that. Ti ko ba gbo ohun ki ba ma ti se be. I am praying you will not follow any evil voice in the name of Jesus. Mo gba adura o ni tele ohun ibi ni oruko Jesu. We knew what happened to Samson. Amo ohun to sele si Samsoni. He was chosen to be a leader and to fight for the Israelites. Anyo lati je asaju ati lati ja fun Israeli. But he failed. Sugbon o kuna. Because he went with the wrong voice, his life was cut short. Tori wi pe o tele ajeji ohun ake aye re kuro. Judas heard Satan's voice and betrayed Jesus. Judas ni o gbo ohun Satani ti o si da Jesu. What happened to him? Ki lo to sele si? He perished. O segbe. In Luke 22. Ninu we Luke ori keji le ni ogun. Luke 22. Luke ori keji le logun. Verses 3-5. Ese iketa si karun. Then
entered Satan into Judas, surnamed Iscariot, being of the number of the 12. Satan si wo inu Judas ti a npe ni Iscariot okan ninu awon mejila. Verse 4 says, and he went his way and communed with the chief priests and captains, now in how he might betray him unto them. Ese ikerin o si mu ona re pon o lo lati ba awon olori alufa ati awon olori eso mo po bi oyin ba ti fi le won lowo. And they were glad. Is that? Yes. Yes. And they were glad and covenanted to give him money. Won won si yo won si ba damajemu ati fun li owo. Judas had the voice of Satan. Judas o gbo ohun Satani. He loved money. O feran owo. There is nothing he cannot do with money. Ko si ohun ti ko le se pelu owo. And as a result of it, nitori di eleyi, he was pursuing what the voice of the devil told him to do. O lepa ohun ti ohun Satani wi fun lati se. Jesus tried to help Judas. Jesus gbiyanju lati ran Judas lowo. When each of the disciples wanted to know who the betrayer would be. Nigbati okokan ninu awon omo eyin ti won gbiyanju lati mo odale. In Luke chapter 22, ninu we Luke ori keji le ni ogun, verses 22 to 23. Ese ikeji le ni ogun ati iketa le ni ogun. And truly the Son of Man dwelt as it was determined. But woe unto that man by whom he is betrayed. Omo eniyan lo ni toto bi ati pinu re. Sugbon egbe ni fun okunrin na nipase eni ti agbe ti fi yan. Verse 23 says, and they began to inquire among themselves which of them it was that should do this thing. Ese iketa le ni ogun. Won si bere si bere laarin ara won. Ta ni ninu won ti yo se nkan yi. I said Jesus tried to help Judas when each of the disciples wanted to know who the betrayer would be. Mo so wi pe Jesu nfe lati ran Judas lowo nigbati awon omo eyin gbiyanju lati mo eni to je odale laarin won. And when it came to the turn of Judas, nigbati o wa de ojo Judas, Jesus said, Jesu wi pe, what thou doest, do it quickly. Ohun ti won se ni se ni kokan. Matthew 26 verse 25. Matthew ori kerindin ni ogbon ese ikarundin ni ogbon. Then Judas, which betrayed him, answered and said, Master, is it I? He said unto him, thou hast said. Nigba na ni Judas ti o fi on down wi pe, Rabbi, emi ni bi? O si wi fun pe iwo wi. We can see Jesus told him, you are the one. Awaleri Jesus wi fun pe iwo ni eni na. And already he had heard what Jesus said, that whoever will betray Jesus, it is better such a person is not mourned. Sugbon saju o ti gbo wi pe ti Jesus so wi pe erin to fe se Jesus o san ka ma ti le biru eni be. This was enough warning for somebody who was not listening to strange voices to run. Eleyi je ikilo to to be ge fun eni keni ti ko ni teti si ohun ajeji. We can also see another person. Bakona ale ri elomiran. Gehazi. This person, okunrin yi, he was being moved by a satanic voice. Okunrin yi ni eni ti o se o gbe igbese lori ohun Satani. In 2 Kings chapter 5, you may not find that. 2 Kings chapter 5, ninu we oba keji ori karun, verses 15 and 16. Ese ikarun din ni ogun ati ikerin din ni ogun. It says, and he returned to the man of God, he and all his company, that is the man from Syria, and came and stood before him, and he said, behold, now I know that there is no God in all the earth but in Israel. Now therefore I pray thee,
take a blessing of thy servant. O si pada to eniyan Olorun na lo on so nipa okunrin Namani ara Syria ni ohun ati gbogbo egbe re won si wa won duro ni waju re ohun si wi pe wo ni sisiyi ni mo to mo pe ko si Olorun ni gbogbo aye bi ko se ni Israel nje ni sisiyi emi be o gba ebun lowo iranse re. Verse 16. But he said, as the Lord liveth, this is Elisha speaking, before whom I stand, I will receive none. And he urged him to take it, but he refused. Ṣùgbọ́n òun wí pé bí Olúwa ti ń bẹ, Elisha ló ń sọ̀rọ̀. Ní wájú ẹni tí èmi dúró, èmi kì yóò gba nǹkan, ó sì rọ̀ kí ó gbà, ṣùgbọ́n òun kọ̀. God must have spoken to Elisha. Ọlọ́run ti Sese ko ba Elisha soro that he should not take anything from Naaman. Bi pe ko gbodo gba un ko un lowo Naaman. It is not everybody that gives us something that we want to take. Ki se gbogbo eyan to ba fun wa ni ebun la le gba. We have to listen to the voice of God and to pray. Ari lati tete si ohun Olorun ki a si gba adura. Many have received such gifts and have become nonentity. Opo ti gba iru ebun be ti won si ti da idakuda. Many have eaten food that are not meant to be eaten. Opo ti je ounje ti ko ye ki won je. And they died prematurely. Won si ku iku aitojo. And what happened later? Ki lo to sele leyin oreyin. We discovered that Naaman, having seen his master not get anything from this rich man, he decided to do something. Awa le ri Gehazi wi pe ori Oluwa re ko gba ohun ko ohun lowo okunrin Oloro yi o wa pinu lati se nkankan. In 2 Kings chapter 5 verse 20. Dinu we oba keji ori karun ese ogun to 27. Si iketa de ni ogbon. But Gehazi, the servant of Elisha, the man of God, said, behold, my master has spared Naaman, this Syrian. He's not receiving at his hand that which he brought, but as the Lord liveth, I will run after him and take somewhat of him. Ṣùgbọ́n Gehazi iranse Elisha eniyan Olorun na wi pe kiyesi Oluwa mi ti danamani abara Syria yi si ni ti ko gba nkan ti o mu wa lowo re ṣugbọn bi Oluwa ti nbe emi o sare ba emi o si gba nkan lowo re. We discovered that the devil had already has spoken even to Gehazi. Go and take something from him. Asha kiyesi pe ni korita yi Satani ti n ba Gehazi soro lo gba nkan kan lowo re. The master did not send him to go and get anything. Bo ti le je pe Oluwa re o ran lati lo gba ohun ko. So in verse 21, so Gehazi followed after Naaman, and when Naaman saw him running after him, he lighted down from the chariot to meet him and said, is all well? Ese ikokan le ni ogun be ni Gehazi le pa Naamani nigbati Naamani ri tin sare bo leyin ohun o sokale kuro ninu keke lati pade re o si wi pe alafia ko. Verse 22, and he said, all is well, my master has sent me saying, behold, even now there be some somebody from Mount Ephraim. I can't say this thing again. O si wi pe alafia ni Oluwa mi ran mi wi pe kiyesi nisisiyi ni odomokunrin meji ninu awon omo woli ti oke Ephraim wa odo mi emi be o fun won ni talenti fadaka kan ati iparo aso meji. Which boy was well? And he said, all is well, my master has sent me saying, behold, even now there came somebody from Mount Ephraim, two young men of the sons of the prophets. Give them, I pray thee, a talent of silver and two changes of garment. Won si wi pe alafia ni Oluwa mi ran mi wi pe kiyesi nisisiyi
ni odomokunrin meji ninu awon omo woli ti oke frimu wa odomi emi be o fun won ni talent fadaka kan ati iparo aso meji. Verse 23, and Naaman said, be content, take 2 talents. And he urged him and bound 2 talents of silver in 2 bags with 2 changes of garments and laid them upon 2 of his servants and they bear them before him. Ese iketa le ni ogun, Naaman si wipe, fi ara bale, gba talenti meji. O si ro, o si di talenti fadaka meji sinu apo meji. Pelu iparo aso meji o si gbe won ru omo odo re meji won si ru won ni waju re okan mi ko aba olo nigbati okunrin na fi yi pada kuro ninu keke re lati pade re eyi a se akoko lati gba fadaka ati lati gba aso ati ogba olifi ati ogba ajara ati agutan ati malu ati iranse kunrin ati iranse birin. 27, nitori na ete Naamani yo le mo ati ru omo re titi lai o si jade kuro ni waju re li adete ti o funfun bi ojo didi. Verse 24, ese ikerin le ni ogun, and when he came to the tower he took them from their hand and bestowed them in the house. And he let the men go, and they departed. 25. But he went in and stood before his master. And Elijah said unto him, whence comest thou, Gehazi? And he said, thy servant went no whither. 26. And he said unto him, went not my heart with thee? When the man turned again from his chariots to meet thee, is it the time to receive money and to receive garments and olive years and vineyards and sheep and oxen and men servants and maid servants? Verse 27. The leprosy therefore of Naaman shall cleave unto thee and unto thy seed forever. And he went from his presence a leper as white as snow. So we can see exactly what happened to Naaman to Gehazi here. Torino aleri on to shele si Gehazi for listening to the voice of the devil. Ni pavi gboron si ohun satani and not the voice of God. Ti ki se ohun Olorun. We need to be careful. Ani lati kiyesara to whom we adhere ourselves to and the voice. Si ohun eni ti an gbo. So whose voice do you hear? Nitorina ohun ta lo ngbo and obey to sin gboran si. Do you listen to the voice of the desires of your heart? Nje o ngboran si ohun ife okan re bi, or the voice of God and his words? Tabi ohun Olorun ati awon oro re. What is the voice that thunders most in your life? Kini ohun ti o ma san julo ninu aye re? In John chapter 10 verses 1 to 5, ninu we Johanu ori kewa ese ikini si karun. John 10 verses 1 to 5, Johanu ori kewa ese ikini si ikarun. Verse 1 says, verily verily I say unto he unto you, he that entered not by the door into the sheepfold but climbed up some other way, the same is a thief and a robber. Ese ikini looto looto ni mo wi fun yin, eni ti ko ba gba enu ona wo inu agbo agutan sugbon ti o ba gba ibomiran gun oke ohun na ni ole ati olosa. Verse 2, but he that entereth in by the door is the shepherd of the sheep. Ese ikeji, sugbon eni ti o ba ti enu ona wole oni se olusu awon agutan. To him the porter opened, and the sheep hear his voice, and he called his own sheep by name and led them out. Ese keta oni oludena sileku fun awon agutan si gbo ohun re o si pe awon agutan ti re li oruko o si se amona won jade. And when he put forth his own sheep he went before them, and the sheep followed him, for they know his voice. Ese ikerin
nigba ti o si mu awon agutan ti re jade o si waju won awon agutan si nto leyin nitori ti won mo ohun re. Verse 5, and a stranger will they not follow, but will flee from him, for they know not the voice of strangers. Ese ikarun won ko je to alejo leyin sugbon won a ma sa lodo re nitori ti won ko mo ohun alejo. Two voices are portrayed where we have just read. Nibita kayi ohun awon eniyan meji ni o fara han nibe. The voice of the shepherd, who is Jesus. Ohun oluso agutan tin se Jesu. The other voice is that of Satan. Ohun keji ni ti Satani. The voice of the shepherd is the voice of God. Ohun oluso agutan ni ohun Olorun. The voice of Jesus Christ. Ohun Jesu Kristi. And the voice of the Holy Spirit. Ati ohun ti emi mimo. To follow any other voice is to follow the voice of a stranger. Lati tele ohun miran to yato si ohun wonyi ni lati tele ohun alejo. There are many voices. Opolopo awon ohun ni o wa. The voice of the flesh. Ohun ara wa. The voice of the heart. Ohun ti aye wa. The voice of trees. Ohun awon igi. The voice of arrow. Ohun ofa. The voice of cats. Ohun awon olongbo. The voice of witches and witchcraft. Ohun osho ati awon aje. Voices of demons. Awon ohun demoni. Other voices different from God's Jesus and Holy Spirit are satanic voices. Gbogbo ohun miran to ba yato si ti Olorun ti Jesu ati ti emi mimo o je ohun satani. These are voices programmed into our environment. Awon ohun wonyi ni ati se lojo sayika wa, especially at night. Papa julo ni asale, when witches and demons speak in tongues. Nigbati awon aje ati awon demoni ba nfi ede soro, they are only cursing you. O se ni won gegun fun o. So you must stand against it. Nitori na o ni lati duro se lodi si, and cancel it. Ki o si fagile. Which voice do you hear? Iru ohun wo ni o ngbo? That of flesh and worldliness. Ohun aye ati ti aye, ohun ara ati ti aye bi. Is it the voice for desire? Is it the voice for desire? Is nje ohun chi fife? For pleasure? Fun afe? Or the voice of God? Tabi ohun Olorun? When we look at Exodus 19 verse 19. Taba wo Exodu ori kokandini ogun. Ese ikokandini ogun. Exodus 19:19. Exodu ori kokandini ogun ese ikokandini ogun. And when the voice of the trumpet sounded long and waxed louder and louder, Moses spake and God answered him by a voice. O si se ti ohun ipe si dun ti o si mule kijikiji. Moses soro Lorun si fi ara da li o. That is the voice of God. Ohun Olorun ni yi. We must be sure of the voice we hear. O gbodo da wa loju iru ohun ti a n gbo. Exodus 21. Exodu ori ogun ese ikini. And God speak all these words saying. Olorun si so gbogbo oro wonyi wi pe. God speaks often and often. Olorun ma n soro lati igba de igba. The flesh speaks often and often. Ara ma n soro lati igba de igba. The thought speaks often and often. Eru ma n soro lati igba de igba. A lot of voices are in the world. Opolopo awon ohun lo wa ninu aye. Animals speak. Awon eranko n soro. Snakes, they speak their own. Awon ejo won ni ona won ti won gba fi soro. You will remember that our forefathers, it was that snake that spoke. O le ranti awon baba nla wa bi pe ejo ni o ba won soro. Adam and Eve. Adam ati Eva. They hearken to the voice of the devil, of the snake. Won gboran si ohun ejo. And that was the end. They went into sin. Eleyi si mu ki won wonu ese lo. So we need to be careful. Nitori na lati kiyesara. Have you not read in the scriptures? O ku ati ka ninu iwe mimo bi. That those who love pleasures more than God shall be punished. Wi pe awon to fe afe ju Olorun lo ni a o fi ya je bi. The flesh that is carrying us. Ara ti an gbe kaakiri. Has its own voice. O ni ohun titi re. And it speaks often and often. O si man soro lati igba de igba. To the extent that when somebody greets you.
debi pe nigba ti enikan ba ki o, and that person doesn't mean anything, ti eni yi o si lero ohunkohun, the voice of the flesh will be saying, see, this is what this person thinks about you, that is why he's greeting you. Ara yo ma so fun wi pe wo ohun ta lagbaja ton ro si oni yi eredi ni yi to se ki o bo se ki o ni. Which voice sound louder in your life? Oh, wo lo man dun julo ninu aye re. You see the voice of laziness. She ohun ole ni bi? That is the voice of laziness. Ohun I olewa. You want to read your Bible, say you are tired. That is the voice of laziness. That is the voice of the flesh. O fe ka Bible o so wi pe o re ojare. E ohun ara ni ohun ole ni. That keeps you from reading your Bible. Eleyi a wa di o lowo lati ka Bible re. Then when you want to go and rally pray, nigba to ba fe lo lati lo gba adura, you will hear a voice again. O tu gbo omiran, is it not time for you to sleep? Ko atu akoko fun o lati sun bi. That is the voice of the flesh. Ohun ara ni. It's very clear to everybody. Ohun gbangba si gbogbo eniyan. And today, if we are not really careful about the various voices we are hearing, we will end up in hell. Loni ta o ba si kiye sara nipa oniruru awon ohun ta ngbo kakakere. How party the sorrow party? Is it the voice of wanting to talk too much? Inje ohun ti fe lati soro ju ni bi. You can talk and talk and talk and talk and talk and talk. That is the voice. That is the voice of the flesh. O le soro ko soro. Ohun eran ara ni. Is it the voice of fear? She ohun eru ni bi. It will create fear in your life. Is it the voice of God? Se ohun Olorun ni bi? You must be able to distinguish between the voices of God, the Father, Son and the Holy Spirit and all other voices. O ye ki o le se idamo ohun Olorun Baba omo ati emi mimo ati awon ohun miran. Many are afraid of many things. Opo ni won beru opolopo awon nkan. Lack of marriage. Aise igbeyawo. The voice will speak to you. Ohun yen yo ba o soro. You can't get married. Oh, le se igbeyawo. You can't get married. Oh, le se igbeyawo. Forget about it. Gbagbe nipa re. That person begins to weep. Iru eniyan be awon bere si ni sokun. Oh, the devil wants to defeat so that he will lose hope in God. Satani fe to je ki o ba le padanu ireti ninu Olorun. Some people they have looked for job often and often and often and often and often and often. Opo won ti wa ise ni oke aimoye igba. Then that voice will say, don't you see that you can't get any job? Oh, ya wa so wi pe se o le ri, wi pe o le ri ise ni. When they wake up, they have fear taking over their lives. Nigba ti won ba wa ji, won ri wi pe eru o ti kun gbogbo aye won. Which is louder in your life? Ewo lo dunju ninu aye re. Is it the voice of anger? Se o ibinu ni bi? Or voice of God? Tabi ohun Olorun? Or voice of wrong thinking? Tabi ohun ero ibi? Is it the voice of bitterness? Se ohun ikoro ni bi? Envy? Ilara? Jealousy? Ijowu? Gluttony? Ati ajebanu? Is it the voice of the enemy? Se ohun ota ni bi? In Psalm 53 verse 3. Orin Dafidi ori keta leni adota ese iketa. Psalm 53 verse 3. Orin Dafidi ori keta leni adota ese iketa. Every one of them is gone bad. They are all together become filthy. Oh, there is none that doeth good, no, not one. Gbogbo won le o si pada seyin. Won si di eleri patapata. Ko si eni tin se rere, ko si enikan. When a person hears evil voices, nigba ti eniyan ba ngbo ohun ibi, they begin to think about it. Won ma ronu nipa re. And the after effect is forgetting God. Leyin re won gbagbe Olorun. Forgetting God. Won gbagbe Olorun. Forgetting God. Won gbagbe Olorun. Forgetting God. Won gbagbe Olorun. Those people who are involved in Yahoo Yahoo, iru awon ti won jale gba tori ero ayelujara, they have heard some voices. Won ti gbo awon ohun kan. And those voices will technically tell them what they do to achieve their aim. Awon won yi a wa fi ogbon alumokoro yi wi fun won bi won si le mu erongba okan won se. This is what you need to do. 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 Ohun to ni lati se ni, ohun to ni lati se ni igbese yi lo ni lati gbe. Many have followed this. They are successful. They have looted many people. Yet devil has captured them. Whatever they are standing for, they will enter hell.
Opo ti se leyi ti won si ti saseyori lori re won ti ja opolopo lole ohun kon yo wu ti won ba jere bo lati be won o pari gbogbo re sorun apadi ni. Do you hear the voice of the Holy Spirit? Nje o ma ngbo ohun emi mimo bi. The voice of the Holy Spirit is so gentle. Ohun emi mimo o ma rele o. He will be telling you what to do. Yo ma wi fun o ohun to ni lati se. Counseling you. Yo ma gba o nimoran. Showing you the way. Yo ma fona o. But people are not ready in any form in any way to follow the voice of the Holy Spirit. Sugba awon eniyan o se tan lona kona lati tele ohun emi mimo. Matthew 24 verse 27. Matthew ori kerin le ni ogun ese iketa de ni ogbon. For as the lightning cometh out of the east and shineth even unto the west, so shall also the coming of the Son of Man be. Nitori gege bi mona mona tin ko lati la orun ti si mole de iwo orun be ni wiwa omi niyan yo ri pelu. The voice of rapture will come. Ohun ipe ohun igba soke yo dun. It will come. Yo wa. Only those that are ready will hear it. Awon to setan nikan ni yo gbo. But those that are worldly will not even hear anything. Sugba awon to je ti aye won ni gbo ohun ko ohun. Do you hear the voice in John 10:27-28? Nje o ma ngbo ohun ninu iwe Johanu ori kewa ese iketa de ni ogbon si ese ikeji de ni ogbon. My sheep hear my voice and I know them and they follow me. Awon agutan mi gbo ohun mi emi si mo won won si ma to mi leyin. And I give unto them eternal life and they shall never perish. Neither shall any man pluck them out of my hand. Emi si fun won ni iye ani pekun won ki yo si segbe lai lai ko si si eni ti o le ja won kuro li owo mi. That is the voice of God. Ohun Olorun ni yi. When we continue to listen to the voice of God, ta ba tesi waju lati ma gbo ohun Olorun, it will be better for us. Yo son fun wa. It will be better for us. Yo son fun wa. You know Samson prayed the last prayer. Amo Samsoni o gba adura agba keyin. When he was told to come and dance and do something for the congregation of the people who took him as slave. Nigba ti a pe lati wa korin ko si wa lolo ni waju awon ti won mu leru. He prayed. O gba adura. He prayed. O gba adura. God. Oluwa. Just for one time. Lekan soso yi. Give me the power. Fun mi lagbara. To pull down. Lati golule. All those things that have been used to hold that building. Gbogbo awon nkan ta fi gbe, awon opo ta fi gbe ile ro. I concluded. O si wa pinu re lokan re. I want to die with my enemies. Bi pe mo fe ku pelu awon ota mi. We will not die with our enemies in the name of Jesus. A o ni ku pelu awon ota wa loruko Jesu. My brothers and sisters. Arakunrin ati arabinrin mi. There are so many voices in the world today. Opolopo ogunlogun awon ohun lo wa ninu aye loni. We have different birds. Ani oniruru awon eye. They have different voices. Awon ni oniruru ohun. We have different cats. Ani oniruru awon ologun. They have different voices. Won ni awon ohun won loniruru. We have goats. Ani ewure. Oh, that are really witches. Ti won je aje. They have different voices. One oniruru ohun. That is nothing in this world if you listen. But some small insects, they have their own voices. Ko si ohunkohun to wa ninu aye ta ba teti awon era le papa won ni ohun won. For you to be able to make it in life. Fun o lati saseyori ninu aye. This spirit of discernment is a priority in your life and my life. Emi ida emi mo. O je ko se ma ni ninu aye re ati ninu aye mi. We need to have this power of discernment. Ani lati ni agbara yi ida emi mo. We need to be able to get to a level where immediately a person begins to talk or we hear a voice, we can know whether it is of God or not. Agbodo de ipele to je wi pe nigba ti enikan pa nsoro ta o fi mo boya lati odo Olorun ni tabi be ko. Oh, it's of the devil. Tabi lati odo satani. Or perhaps just take up a book and begin to read. Tabi boya gbe iwe kan a si bere si ni ka. We be able to discern if it is of God or the devil. A o wa le mo boya lati odo Olorun ni
tabi lati odo satani. Discernment is the ability to ascertain whether a certain thing is from God. Ida imimo o ni agbara ati pa lati mo boya onkan ni pato o ti odo Olorun wa or from man tabi lati odo eniyan or Satan tabi lati odo isu. The Bible says Bibeli wipe test every spirit wipe ki a don gbogbo emi wo test every spirit ki a don gbogbo emi wo. You can test every spirit by the discernment spirit. A le don gbogbo emi wo nipa emi ida emi mo. In 1 John 1 ninu we Johannu kini. Beloved, believe not every spirit, but try the spirits whether they are of God, because many false prophets are gone out into the world. Johannu kini ori kerin ese ikini olufe e ma se gba gbogbo emi gbo sugbon e don awon emi wo bi won ba se ti Olorun nitori awon woli eke pupo ti jade lo sinu aye. In Matthew 7:20, wherefore by their fruits we shall know them. Matthew ori keje ese ogun nitori na nipa eso won le eyin o fi mo won. So because there are thousands of spirits or voices, that is why we need to be filled with the power of the Holy Spirit to design. Nitori na nitori pe opolopo awon ohun ati awon ohun lo wa ani lati kun fun emi Olorun emi ida emi mo ki a ba le mo awon emi won yi yato. Can you remember? She a le ranti Jesus of Oyinbo. Jesu Oyinbo. Who in 1954 eni to je pe ni odun 1954 referred to himself as the Holy Spirit. Ti o fi ara re pe emi mimo and said he will never die. Victor si wi pe ohun o ni ku. The man is dead now. Okunrin ta nsoro re yi o ti teri gbaso. But what about Jesus of Agege? Kini ka so nipa ti Jesus Agege? Who predicted that Lagos will sink in 1940? Eni to so wi pe ni odun 1940 wi pe Eko yo ri. Lagos is still standing. Loni Eko si wa. Even though it was rumored that he gave his life to Jesus, what about those he had deceived? Botile je wi pe oro Eke ni wi pe o fi aye re fun Jesus, sugbon kini ka so nipa ti awon to tan je. Voice of destiny. Ohun anyomo. Whatever voice you hear that throws you into nothingness will take you and destroy your enemy, your destiny. Ohun kohun to ba n gbo to sin so di korofo iru ohun be yo ba yanmo re je. Be careful. Ki esara. Don't joke with your life. Ma se fi aye re tafala. Can you take for an instance? Se a le ri fun bi apere. A witch that sucked the blood of an unbeliever to death. Aje to mu eje alaigbagbo titi to fi ku. We take that person to hell. Yo mu iru eniyan be lo sorun apadi. And the witch later repent, such goes to heaven. Ti aje yi leyin oreyin to wa ronu kiwada yo lo si orun rere. What do you say about this? Ki lo wa le ri tabi so nipa eleyi? Voice of destiny. Ohun anyomo. Discernment will enable you to unmask the trick of Satan. Ida imimo yo ran o lowo lati tu asiri arekereke satani. Before we go to the end of this message, ki a to lo si opin ise ranse yi, I want to give you two case studies. Mo fe fun wa ni oro meji kan. A man went to Ileife village to pray. Okunrin kan o lo si Ileife lati gbadura. Ileife dabule kan ni Ileife lati gbadura. And prayed at the top of his voice, saying, Olugbohun. O si gbadura lohun gboro to gbe ohun soke to si so wi pe Olugbohun. Hear the voice of your son. Gba ohun omo re okunrin. The brother that was a Christian brother standing by him. Okunrin kan si wa to je omo Olorun to duro legbe re. The Holy Spirit asked that brother. Emi Olorun wa bere lowo arakunrin yi. Whether he had the man. Boya o gbo okunrin yi. Praying. To n gba adura. Mentioning Jesus. To n daruko Jesu. He intercepted him. O da aduro. And later asked from him. O wa bi lere leyin oreyin.
He knew that Olugbohun was the demon inside his bedroom. O mo wi pe Olugbohun o je demoni to wa ninu yara ibusun re. He knew this by power of the discerning spirit. O mo eleyi nipa agbara ida emi mo. We need to be careful. Ani lati kiyesara. We need to be careful. Ani lati kiyesara. We are in the last days. A wa ni ikeyin ojo. There are so many prophets. Opolopo woli lo wa. There are so many. In the message we just said, when a witch or a wizard is speaking in tongues, it's not just it's only speaking in tongues in prayers, but it's cursing you. Ninu ise ranse ta gbo saju o so fun wa pe o so fun wa pe nigba ta wa gbo ti elemi esu to fede fo ko dede ma fede fo lasan sugbon se lo fi eniyan gegun. That was also a brother. Bakona arakunrin kan wa who opened a factory. Eni to da ile ise sile. I wanted to employ 6 people. O si nfe lati gba eniyan mefa sise. The first person came. Eni akoko to wa. A man of God opened his eyes. Ah, iranse Olorun eniyan Olorun si loju. He was the man that came to him for interview was a cobra. Eni ti o wa si odo re fun iforowanilenuwo o je ejo iworu. A cobra. Oja iworu. He sent him away. O le lo. The second man came again. Eni keji tun wa. Speaking with water in his eyes, in his mouth. Ton soro pelu omi li enu re. God told the brother. Olorun wa wi fun okunrin yi. This one is an evil spirit. Bi pe eni yi emi esu ni. He sent him away. O le lo bakan na. He ended employing only one person. O wa pari re si gbigba enikan soso sise. We need to attain this level of discernment. Hadi lati de ipele yi ida emi mo. You want to employ somebody to work for you at home. O fe gba enikan sise lati ma ba o sise ninu ile. To prepare your food. Lati ma se ounje re. You need to pray. O ni lati gbadura. You need to have the spirit of discernment. O gbodo ni emi ida emi mo. Without that, you will die before your time. Lai si eleyi o ku saju akoko re. We need to be filled with the power of the Holy Spirit to know what we need to do. Agbodo kun fun agbara emi mimo ka to se ohun to ye ka se. What voice do you listen to? Iru ohun wo ni ohun teti si? Demonic voices. Awon ohun demoni. You have your destiny altered. O ri wi pe won o ba na mo re je. You have to pray. O ni lati gbadura. All negative voices this disturbing you shall perish. Gbogbo awon ohun ajeji to nyo lenu won o sege and be destroyed. Won o si parun especially in these perilous days. Papa julo ni igba ikeyin ojo yi. I advise you. Mo gba o ni iyanju. If you have not got the spirit of discernment. Ti o ko ba ti ni emi ida emi mo. Go for it. Lo fun. Tell God you want to have that spirit of discernment. So fun Olorun wi pe mo fe ni emi ida emi mo. For some people, if anybody stands by them, fun opolopo teni keni ba duro legbe won, they know who the person is. Won mo iru eniyan to je. And whatever situation he works. Ipo kipo to ba si wa. And so therefore when we are filled with the spirit of discernment, nitori na nigba ta ba kun fun emi ida emi mo, we be able to overcome. How ni anfani lati bori. We be able to overcome. How le bori. We be able to overcome. How le bori. We be able to overcome. How le bori. I pray God in these perilous times will deliver us in the name of Jesus. Mo gbadura. Olorun ni igba ikeyin yi yo gba wa ni oruko Jesu. Don't always believe those who speak in tongues. Ma se ma gba awon ton fede fo. Ba se ma gba won gbo ni gbogbo igba. Pray for the spirit of discernment. Gbadura fun emi ida emi mo. To know what he or she is saying. Lati mo ohun ti ru okunrin tabi obirin be nso. Let us pray. Eje ki a lo gbadura. Let us pray. Eje ki a lo gbadura. Let us pray. Eje ki a lo gbadura. Oh Father, deliver me from forces of evil. Baba gba mi kuro lowo ipa satani. And voices that can destroy my destiny in Jesus' name. Ati awon ohun to le ba yan mo mi je ni oruko Jesu. You voice of witchcraft. Iwo ohun osho.
speaking against my destiny. Don't sorrow lodi si anyomo mi. And breakthrough. Ati aluyo mi. Be buried today in the name of Jesus. Asiyin loni loruko Jesu. Every voice of the night program against my life. Gbogbo awon ooru ta ti seto sinu aye mi. My destiny. Sinu anyomo mi. Come out and be destroyed in Jesus' name. Jade ki o si ma parun loruko Jesu. Every voice of evil broadcasters. Gbogbo ohun yin awon agbateru ibi. What are you waiting for? Ki lo to n duro se. Catch fire in Jesus' name. Gbina loruko Jesu. Every voice of collective captivity. Gbogbo ohun I o gbogbo ohun akopo igbekun. Die in Jesus' name. Ku loruko Jesu. Every voice of bewitchment. Gbogbo ohun ise aje. Die. And be destroyed in my life in Jesus' name. Ku ki o si ma parun ninu aye mi loruko Jesu. Any voice that could be sent to destroy my life. Gbogbo ohun ta ti ran lati pa aye mi run. Let the fire of God descend and crush them to pieces in Jesus' name. Je ki na Olorun so kale ko si jo won run loruko Jesu. Anybody any kind which haunting me. Ti o to so de aye mi kiri. By using evil voices against my life. Nipa lilo ohun ibi lori aye mi. Collapse and die. Shubu kedoku. Collapse and die. E shubu kedoku. And finally, lakotan, you voice. Iwo ohun of voices. Abi awon ohun. Oh, that tend to mention my name. To gbiyanju lati daruko mi. So that I can listen. Kimbali gbo. Anytime you try to measure my name, nigba kugba te ba gbianju lati da oruko I set you on fire in the name of Jesus. O dano sun yin loruko Jesu. In Jesus mighty name we pray. Ni oruko nla Jesu ni agbadura. Amen. Amen. Father, we thank you for this message. Baba dupe fun ise ranse yi. It is the voice that can dictate the type of destiny we are carrying. Ohun lo le so iru anyomo ta n gbe kiri. Destiny this voices destroy so many destinies. Ohun o ti ba opolopo anyomo je. I am praying wonderful savers from tonight. Mo gba adura Olorun alagbara lati akoko yi lo. Give us the spirit of discernment. Fun wa ni emi da emi mo. So that we'll be able to know the right voice of voices. Ki a ba le mo awon ohun tabi ohun to to. So that we'll be able to do the right thing in the name of Jesus. Ki a ba le se ohun to to ni oruko Jesu. And we pray, mighty Father. A si gbadura Olorun alagbara. We cannot continue to just to eat and eat and eat any food. A o le tesiwaju lati ma je ka si ma je awon je ta ba kon ri. From food have been laid up with voices. Opolopo awon je lo ti kan wa mo awon ohun. To the extent that when you begin to eat, debi wi pe nigba to ba tesiwaju lati ma je, and after that later you begin to hear voices. Leyin re o si bere si ni gbo awon ohun. Deliver us, Father, in the name of Jesus. E gba wa baba ni oruko Jesu. And make us fit for the kingdom of heaven in the name of Jesus. Yes, mu wa ye fun ijoba orun loruko Jesu. We thank you because you are God. Adupe tori pe je Olorun. Any secret animal eranko keranko to jeranko ikoko that enters our home to ba wo ile wa and begin to speak in diverse tongues at night to si be si ni so oniruru ohun ni asale on the top of the building lori orule ile wa. I am praying, God, that you will crush them to pieces in Jesus name. Baba mo gba adura wi pe e wo won pale loruko Jesu. Some animals, when they are brought in, they begin to wink their eyes. Opolopo awon eranko nigba ti won ba mu won wole won bere si ni se oju won. They begin to wink their eyes. Won bere si ni se oju won. They are already bringing in some messages. She ni won je awon ise ranse kon. So therefore we pray, Father. Nitori na baba gbadura. Any evil personality. Gbogbo any bi keni bi. In terms of human beings. Boya ninu eniyan. In terms of animals. Tabi nipa ti eranko. In terms of any witchcraft powers. Tabi nipa ti agbara je. Bringing evil voices to our home. To mu oyin bi wa sinu ile wa. Let them perish in Jesus name. Je ki won segbe ni oruko Jesu. Let them perish in Jesus name. Je ki won segbe ni oruko Jesu. In Jesus mighty name we pray. Ni oruko nla Jesu ni agbadura. Amen.
mi